Welcome to Africa Original Channel. For the best African news, subscribe, turn on notification bell, like, leave your comment. See you in every single video. Ẹ jọ̀ọ́ ẹ bá ń share show yìí o. Ẹ jọ̀ọ́ ẹ bá ń share show yìí o. Ẹ jọ̀ọ́ o, gbogbo yín tẹ́ ń gbọ́ mi. Ibo lèmi àti Jókòó ti ṣe ọ̀rẹ́ rí. Ibo mo ti bá Jókòó ṣe ọ̀rẹ́ rí. Ṣé rí mi kí n dá lóhùn àbí kí n respond sí rí láti early last year tó ti ń bú mi. Kí ọmọ yìí máa parọ́ pé Àbíkẹ́ ọ̀rẹ́ ni wà now. Ẹ jọ̀ọ́ ibo ni mo ti bá Jókòó ṣe ọ̀rẹ́ rí. Torí now. Ẹ jọ̀ọ́ bó mo ti bá Jókòó ṣe ọ̀rẹ́ rí o. Ṣé mi àti ẹ ti ṣọ̀rẹ́ rí ni? Can you imagine she called me? Ó dẹ̀ wá nú bẹ́ẹ̀ ó dẹ̀ sọ pé Àbíkẹ́ ọ̀rẹ́ mi. Ẹ jọ̀ọ́ ṣé mo bá ọmọ yìí ṣe ọ̀rẹ́ rí? Ẹ bá ń gbọ́ bó ṣe ń pè mí lọ́rẹ́. Ọ̀nà owó mo fi gbàjọ́ rẹ̀. Kò ní dá fún ẹ bó ṣe ń pè mí lọ́rẹ́ yẹn Jókòó Tádé. Ọlọ́run ló máa gbá ẹ lẹ́nu. Ta lọ rẹ́ ẹ? Do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni Jókòó Tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Àbórí ò pé ó búlọ́ọ̀gì mi fún odidi ọdún méjì. Ó sọ pé oníwọ̀wọ̀ kábíyèsí níwọ̀wọ̀. Ẹ jọ̀ọ́ ṣé ẹ gbọ́ tó sọ pé má máa ṣe yẹn. Àbíkẹ́ má máa ṣe yẹn. Nígbà tí wọ́n sọ pé ẹnu ẹ tó ní lórí social media pé you are paid to dent my image. You came out to lie. Jókòó ló ń sọ̀rọ̀ yẹn sí. Was after I went offline. Ó tún mi pè sórí fóònù. Ó tún mi pè mo ní how can I be your friend? Bó ṣe ń pè mí lọ́rẹ́ yẹn Jókòó Tádé. Ọlọ́run ló máa gbá ẹ lẹ́nu. Ta lọ rẹ́ ẹ? Do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni Jókòó Tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Àbórí ò pé ó búlọ́ọ̀gì mi fún odidi ọdún méjì. Ó sọ pé oníwọ̀wọ̀ kábíyèsí níwọ̀wọ̀. Ṣé ẹ gbọ́? Can you hear her? Ṣé ẹ gbọ́ ohun ọmọ yìí tó wá bà mí lórúkọ jẹ́ everyday lórí social media? Ó dẹ̀ ń parọ́ pé Àbíkẹ́ má máa ṣe yẹn. Àbíkẹ́ má máa ṣe yẹn. Ẹ jọ̀ọ́ báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́? Ẹ̀yin tẹ́ ń rí mi lórí social media. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ọmọ yìí? Ẹ tún bá mi gbóhùn ẹ̀. Bóyá ó ti bá mi ṣọ̀rẹ́ rí. Ṣé mo mọ ibi tó ń gbé? Òun ló ń sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí. Kẹ́mi bá ń sọ̀rọ̀. Do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni Jókòó Tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Àbórí ò pé ó búlọ́ọ̀gì mi fún odidi ọdún méjì. Ṣé ẹ gbọ́? This same lady tó wá bà mí lórúkọ jẹ́ everyday. Ó déwájú ọlọ́pàá ó lé mi ọ̀rẹ́ ẹ̀. Ọlọ́run àgbà mi lọ́wọ́ àwọn bẹ̀ sí ọ̀ràn. Àbí ẹ̀gbọ́n ni Àbíkẹ́ bá máa ṣe yẹn má purọ́ má ṣe báyìí fún mi náà. Ibo ṣé mo dá lóhùn? Mi ò wá bá ẹ, mi ò bú ẹ, mi ò respond sí gbogbo nǹkan tó ti ṣe látijọ́ ọjọ́ yìí. Ó wá sọ fọ́lọ́pàá pé mi ọ̀rẹ́ ìwọ, èmi ọ̀rẹ́ ẹ̀ ṣó wíṣì ni. Ọlọ́run ló máa gbá ẹ lẹ́nu. Ta lọ rẹ́ ẹ? Do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ó tún ní má purọ́ Àbíkẹ́ ọ̀rẹ́ ni wá má purọ́. Ẹ gbà mí. Ibo náà ti fẹ́ pìtàn lè mọ́mù. Ẹ tó fẹ́ pìtàn ajá tó fẹ́ kan lè mọ́mù. Báwo náà ṣe fẹ́ pìtàn ajá? I am just so very upset. How can you call me your friend? What kind of friend is that one? Àbí ẹ gbà mí ni. Jókòó Tádé, ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Àbórí ò pé ó búlọ́ọ̀gì mi fún odidi ọdún méjì. Ó sọ pé oníwọ̀wọ̀ kábíyèsí. Ẹ gbà mí o. Níwọ̀n tó blog mi lójoojúmọ́ tó ń ṣe show fún mi morning afternoon night. Ó wá lé mi ọ̀rẹ́ ẹ̀. Irú ọ̀rẹ́ wo? Ẹ gbà mí ẹ̀yin tẹ́ ń wò mí ni. Ó ń pè mí ní ọ̀rẹ́ èmi ọ̀rẹ́ ẹ̀ wọ. Kò fánì sí yín ni.
báwo náà ṣe fẹ́ pín tí mo fẹ́ jẹ́ ọ̀rẹ́ ọmọ yìí so dọ́dọ̀ ọlọ́pàá tán tó wá sọ pé Àbíkẹ́ má máa ṣe bẹ́ẹ̀ náà ọ̀rẹ́ ni wá èmi ọ̀rẹ́ ìwọ. Early last year I called, what is that woman's name? There's a woman that sells something on Facebook called Madam Bola something. Me, woman also was I called that woman early last year. I reported that to that woman. Okay, Madam, her name is Madam Bola something. She sells stuff on Facebook. And to ba mo woman yẹn jọ rán mi létí. Mo lọ woman yẹn sọ pé òun gan ti one way. Stop tarnishing the image of èèyàn tó mọ̀ rí every day, even if you are being paid. Stop it, woman yẹn bẹ̀ mí. Madam Bola something. O de lọ bá mi lórúkọ jẹ́ fún odidi ọdún méjì. O dọ́dọ̀ ọlọ́pàá tán sọ pé Àbíkẹ́ is my best friend. Ẹ jọ̀ọ́ kí ni definition of best friend? Maybe I don't know. Òun ló sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí. Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni Jókòó Tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Àbórí ò pé ó búrọ́gì mi fún odidi ọdún méjì. Ó sọ pé oníwọ̀n. Ṣé gbọ́? Kí ló fẹ́ gbà ń di wàhálà yìí náà Àbíkẹ́ máa ro tọlọ́hun o. Ìwọ ro tọlọ́hun ló blọ́ọ̀gì mi olórí ẹ fún odidi ọdún méjì. Bí mo ṣe mọ̀ ẹni lórí Facebook. Fún mi Beauty World ló arrest ẹ. Tó bẹ̀rẹ̀ sí ní cry foul tó ní kí n raise owó fún ẹ. Mo raise owó fún ẹ, mi ò bọ́ta wá bá ẹ, mi ò bú ẹ, mi ò kọjá àyè mi pẹ̀lú ẹ. O kọ́kọ́ parọ́ mọ́ mi. O ní mo send message sí ẹ pé mo sọ pé kó fún mi ní 500,000. All these lies I heard. Mo kàn dákẹ́ mo ń wò ẹ ni because mo ti sọ fún gbogbo yín pé for each irọ́ tẹ́ bá ń sọ you have to be able to establish those lies. I'm not talking of those ones wọ́n lọ ń compile video mọ́ video tẹ́ fi ń parọ́. So ìwọ lè dí ọ̀dọ̀ ọlọ́pàá kó wá máa sọ pé but we are best friend now. Àbíkẹ́ má parọ́ mọ́ mi ọ̀rẹ́ ni wá now. Ọ̀rẹ́ báwo náà ṣe pítàn mi lè mọ́ mù. Lẹ́nu tá lọ rẹ̀, do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe. Oníṣòwò dé ṣọ́ọ̀bù mi. Ṣé mo invite ẹ kó fi invitation tí mo fi invite ẹ fi wá wọn ọlọ́pàá? Did I invite you abo tẹ̀lé boyfriend yẹ o tẹ̀lé àwọn èèyàn wá? Èmi kọ́ ni mo invite ẹ. Èmi kọ́ mo invite ẹ outcome tó wá dọ́dọ̀ ọlọ́pàá tó lé mi best friend ẹ Jókòó Tádé. Èmi ò ṣe best friend orí ẹni mo ṣe fún ẹ lórí social media. I am not your best friend. I am not your friend at all. I am only your helper. Ọlọ́run kọ́ lò mí fún ẹni. O gbowó lé o gba gbogbo ẹ̀. O turn back against me for no reason. O parọ́ mọ́ mi. Gbogbo eléyìí táwọn ọlọ́pàá bá ṣe ó kéré sí nǹkan tí Ọlọ́run ṣì máa ṣe fún ẹ ní ìjìyà. Because Ọlọ́run ti bínú sí ẹ, ó ti ṣe nǹkan tí Ọlọ́run ò fẹ́. I'm not gonna talk. Mo sọ fún yín pé dídákẹ́ mi lọ́tẹ̀ yìí ó máa pọ̀ gan. How can you call me your best friend? Ta ni best friend yìí ta ni? Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni Jókòó Tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Kémi ro tọlọ́run. Àbórí ò Kí pé. lèmi fẹ́ gbanú gbogbo wàhálà yìí níwọ̀n tó ń blọ́ọ̀gì mi everyday for 2 years. Ohun Jókòó lẹ́gbọ́n yẹn gbà mí. Òun ló ní kí n máa ro tọlọ́run. Ìwọ ro tọlọ́run pé olórí ẹni eléyìí ẹni tó ṣàánú ẹ. Nígbà tí wọ́n lé ẹ lódì kejì tí yà ń jẹ́. Èmi ni mo save ẹ tó wá bá mi adáwó lé fún ẹ, a fún ẹ lówó justice. Kò ṣe pé ẹni tó gbé ẹ lọ́kọ̀ tún ṣẹ̀ mi. Same thing ló padà wá ṣe fún mi. Ó wá sọ fún mi pé kí n máa ro tọlọ́run. Ṣé mi ò dákẹ́ tó ni? Mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni Jókòó Tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Àbórí ò pé. Ṣé gbọ́ báyìí? Ṣé ń gbọ́ báyìí? Abánidá ò bá ní débẹ̀. O lè pe èmi ní ọ̀rẹ́ ẹ̀ wọ̀. Èmi ọ̀rẹ́ ẹ̀. Ṣé kò fọ́nì ni? Ẹ̀kọ́ máa wá báyàn lórúkọ jẹ́ lórí social media ó déwájú ọlọ́pàá ó lé mi ọ̀rẹ́ ẹ̀ títí wọ. Ọ̀nà wo ni mo fi jẹ́ ọ̀rẹ́ ẹ̀? Ẹ gbà mí ẹ̀yin èèyàn tẹ́ kún rí mi lórí social media. Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí bí mo ṣe jẹ́ ọ̀rẹ́ ọmọ yìí. Mi ò mọ̀ rí. Mi ò rí láyé mi rí. The only time tí mo kọ́kọ́ fi ojú mi gan ni ẹ̀. Mo open shop opening mo sọ fún gbogbo èèyàn pé everybody ló wà invited. Ó parọ́ sí Ọlọ́run ò bu ọba rí o. Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀ ìwòwò rí o. Òun ò bá wọn sọ anything.
admin bá mi block Olúwa ló ṣe mo b'Olúwa dúró because inú bí mi nǹkan tí Olúwa ṣe yìí. Do you know the extent this girl, all these people went to dent my image? No one sọ pé kèmi jọ ṣé mo bá ṣe dent image mi. Are all of you still not waiting for that sex video tó parọ́ ẹ̀ mọ́ mi? O wá dọ́dọ̀ ọlọ́pàá sí o wá ń deny pé wo bá wọn sọ̀rọ̀ sex video yẹn rí o bá wọn sọ bẹ́ẹ̀ rí. Ohun same joke on ẹgbọ́n yẹn just now. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni jókòó Tádé, ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jọ́ rẹ̀? Àbórí ò pé. Can you imagine? Kí lèmi fẹ́ gbà nù wàhálà? Èmi tí mi ò dá yín lóhùn níjọ́ tẹ́ tí ń bú mi ò sọ nǹkan kan padà. Because mo mọ nǹkan tí mò ń ṣe. Mi ò wá bẹ́ẹ̀ rí, mi ò bú ẹ rí, mi ò fún ẹ ní counter show padà. Gbogbo rọ́tẹ̀ ìfojoojúmọ́ kò dọ́dọ̀ ọlọ́pàá sí o sọ pé o sọ̀rọ̀ ọba rí o bá wọn sọ́rí. When everything wà there, when evidence is there, oh, rò pé all this while I've been quiet, I've not been piling up my evidence. Oh, really? Mi ò mọ̀ ẹ́ rí. Mi ò mọ̀ ẹ́ rí. Ọ̀rẹ́ ni mo ṣe fún ẹ bí báyìí. Mi ò rí ẹ rí ju ẹ̀kan fún ara ẹ lọ walk into my shop. Èmi ló ní ẹ ti rí mi gbogbo yín tẹ́ ti rí mi nínú shop abẹ́rí confusion nínú shop mi rí. Ever since mo ti ṣe shop opening. The shop was open for so many people to come in and patronize me. Ìgbà tán dẹ̀ mú ẹ tí mo ṣoore fún ẹ. Òun ni ìwọ àtọ́kọ ẹ wá ń jọ yẹn. I think Yusuf Karim was there. Ire kì í gbé ìkà kì í gbé àbí àfà kò gbèrègbè. Àwọn náà pè mí láti London. Pé please. Bó ṣe wà lẹ́kọ̀ọ́ yẹn as a leader. Can you give her cake àbí nǹkan kan mo sọ fẹ́ nìyẹn mo ní please I'm not cut out for all this. I am not cut out for all this. Àwọn ènìyàn ló kọ́ mi sí níjọ́ náà lọ́hùn tó fi di pé wá. But then gbà owó rẹ̀ oúnjẹ rẹ̀ wọn àti ọkọ ẹ̀ wọ́n jọ jẹun bí mo ṣe wò wọ́n rí. Mi ò mọ̀ ẹ́ rí. Mi ò ní relationship pẹ̀lú ẹ̀. Báwo lèèyàn ṣe máa pè mí lọ́rẹ́ ẹ̀ ó da ọ̀rọ̀ tèmi àti ẹ̀ sọ ẹ̀yìn last 1 year 18 months or 2 years dà. Báwo ó rí click of àwọn ọ̀rẹ́ mi ni show wish ni. Show wish ni tó ṣe sọ pé Àbíkẹ́ bá ṣe bẹ́ẹ̀ náà ló tọ́ lọ́hùn. Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni jókòó Tádé, ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé. Ẹ gbọ́ ó ní kí ló ń sọ òmò mi rí báwo ní sọ̀rọ̀ nìyẹn ọ̀rẹ́ ni wà náà. Èmi ọ̀rẹ́ ẹ mà gbà mí. Kí lẹ̀ ṣe mí lọ́wọ́ ẹ̀gbọ́n tó bá tẹ̀ sọ pé òkè bóyá ọ̀rẹ́ mi lòun. Ó dá kí lọ̀rẹ́ ẹ ṣe fún ẹ. Ògbọ́ tó bà orúkọ mi jẹ́. Báwo ni àdàbí ò ṣe ní dá fún ẹ? Tó parọ́ pé èmi wá gba, èmi béèrè, èmi tí mo raise millions fún ẹ, èmi wá béèrè 500,000 èmi. Ẹ máa bọ orúkọ èèyàn jẹ́. So wá dé bí báyìí so wá ń gbọ̀n. Gbogbo fídíò ẹ wà ńlẹ̀. Ìwọ ló sọ pọ́n fún ẹ lọ́wọ́ pé kó wá pààyàn. Ìwọ ló ṣe gbogbo ẹ̀, ìwọ ló threaten pé you know my shop. Ẹ dẹ̀ wá bọ́gù shop mi for real. So kí ni kí n ṣe sí? Ṣé ẹ̀sẹ̀ kémi wá bọ́ta kí wá máa bá yín ṣẹ̀kébú? Ó wá ń pè mí lọ́rẹ́ ẹ níwájú ọlọ́pàá. Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jọ́ rẹ̀? Àbórí ò pé. Ẹ gbà mí o, lóko Tádé ló ń bẹ̀ mí kí n wùjọ kí n rotọ́ ló da ẹ̀jẹ̀ má bínú. Kí má bínú o dẹ̀ borúkọ mi jẹ́ so much lórí social media and you think I will let it slide just like that? Just like that? No way. No way. Ẹ ti máa ṣe ìjọkàn ẹ láti ṣe èyí tẹ́ ní ṣerú ẹ̀ mọ́. Ọwọ́ pálábá yín láti ségi. Gbogbo ọjọ́ tẹ́ tí ń pariwo ẹni wò mí o, ẹni wò ọba kan o, ẹgbọ́ kígírí, ẹ rí evidence gbé jáde. Ó déwájú ọlọ́pàá tó so wá sọ pé Àbíkẹ́ ọ̀rẹ́ ni wá náà ó dájọ́ má bínú má ṣe bẹ́ẹ̀ fún mi náà. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Olọ́rẹ́ ni wá, ọ̀rẹ́ lèmi àti ẹ̀. Ìjọ tí mo rèsí owó fún ẹ, nọ́mbà ẹ̀ ṣì wà ń bí báyìí. Mi ń bọ̀. Ṣé Jókòó Tádé lórúkọ ẹ̀? Ẹ jọ̀ọ́ o. Ẹ wo ẹ jọ̀ọ́ o. Ẹ bá mi kà 2019 17th of July 2019 òun rèé. Ó ní afternoon AJ tó sexy. I have been resting. The body pain was too much. That was when she was arrested. Please ask for his name. Ask MC for the policeman name. Help me. Ẹ wò. Òun rèé. 2019 òun rèé lókè 2019 July. Sherry Kemi ever bá ọmọ yìí sọ̀rọ̀ rí. How can you call me your friend? Nobody should beg me. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, since she has been denting my name.
mi ò rò pé rí mi kí n bọ́ta over 2 years rèé. And that tẹ́ bá rí pé July 19 it was the time tí ó ní issue pẹ̀lú Fúnmi Beauty World tí mo dey help ẹ̀ ó ní the body pain is too much owó la raise fún o. She was just a Facebook acquaintance. I don't know her. Mi ò mọ̀ bí ó ń gbé o mọ̀ bí tá bá mọ̀ bí tó ń gbé o rò pé mi alájú mi láti jọjọ́ wá borúkọ mi jẹ́ for so long màá wá dákẹ́ wá máa wẹ̀. No, it's because mi ò kí ń ṣọ̀rẹ́ mò ń wá right time ni mò ń wá. Pé tásìkò bá tó mo mọ̀ pé wàá ṣe kọjá yìí ẹ whereby tí màá lè ṣe nǹkan tó wù mí fún ẹ. Kò dẹ̀ sí nǹkan tó wù mí náà ju pé kí n lọ gba justice lọ́dọ̀ ìjọba lọ. Kí ló fẹ́ pè mí àti ẹ pọ̀? Ó bully mi everyday parọ́ mọ́ mi, ó sọ oríṣiríṣi nǹkan mọ́ mi. Ṣé bí gbogbo yín rí mi pé bí mo ṣe dákẹ́rẹ́ bí ọ̀lẹ. Gbogbo wọn ń gbé kiri nìyẹn inú wọn ń dùn. We are bullying her now. Nobody should beg me please. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín. Ẹ lọ máa dáwó ni ilé ẹjọ́ là ń lọ máa tó dẹ́kọ̀. Mi ò ṣe mo bẹ̀ yín. Please, ibì kan náà ló láti ti tó. Béèyàn bá ti ń ṣe tipẹ́. Ẹ ti onísùúrù yẹn kan ògiri tá fi kọjú sí yín. Ẹ parọ́ lẹ́ni ẹ parọ́ lọ́la ẹ mà line. Ìjọ àwọn tẹ́jọ́ ń parọ́ òun náà lẹ ti déwájú ọlọ́pàá ilẹ̀ ní sọ gbogbo nǹkan tẹ́ ń sọ mọ́. So eléyìí ò ń ṣọ̀rọ̀ àbí kẹ́ má ṣe bẹ́ẹ̀ fún mi. Mo ti dákẹ́ tó gbogbo ìgbà tó ń ṣe títí tèmi. Gbogbo yín lẹ̀ ń rí now. Ẹ ń rí ẹni tó bá bẹ̀ mí Ọlọ́run ò ní fi nǹkan re fónítọ̀hún. Nǹkan re tó bá yẹ kọ́ Ọlọ́run fún ní 2020 so Ọlọ́run á yọ ọ́nú ayé ẹ̀. Ẹ má bẹ̀ mí. Ẹ di ẹ̀bẹ̀ yín mú ẹni tí ò bá fẹ́ kọ́ Ọlọ́run já nǹkan re gbà lọ́wọ́ òun. Ẹ di ẹ̀bẹ̀ anybody ẹ jọ̀ọ́ torí Ọlọ́run nígbà tó ń ṣe mi ò wá bẹ́ẹ̀ kọ́kọ́ ní yíkẹ́ bá mi bẹ̀ o. Ó parọ́ yẹn fódìdí ọdún méjì ló fi parọ́ ló fi dent orúkọ mi. Òun ló parọ́ yẹn pé òun ò sọ̀rọ̀ ìwòwò kankan o. Wọ́n ní ó wà lára àwọn tí wọ́n ń propagate nǹkan burúkú yìí tí wọ́n ń spread díẹ̀. Ẹjọ́ ń promote ẹ̀ lórí social media pé ẹ ní ìwòwò èmi ọba kan àbí báyìí ó wá déwájú ọlọ́pàá tó ti wá deny pé bo ni mo ti sọ bẹ́ẹ̀. Oníwò ò mọ wọnú ò mọ lágbájá kò kí ń ṣọ̀rẹ́ ẹ̀. Èmi wá lọ̀rẹ́ ẹ̀. Báwo mo ṣe jọ̀rẹ́ ẹ̀ àbí ẹ gbà mí ẹ̀yin èèyàn. Ó deny gbogbo àwọn tó jọ̀rẹ́ ẹ̀ ó wá sọ pé mi lọ̀rẹ́ ẹ̀. Báwo mo ṣe jọ̀rẹ́ ẹ̀. Òun mo ṣe wá sórí line pé ẹjọ́ torí Ọlọ́run bóyá gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ bóyá ẹ lè rán mi létí ibi tẹ́mi àti ẹ ti jọ ṣọ̀rẹ́ rí. Ó wá sí ṣọ́pù ẹ mọye ìgbà tí mo ti lọ Nàìjíríà bẹ́ẹ̀ rí picture mi pẹ̀lú ẹ̀rí. Ìwọ ló máa bọ́ta ló máa sọ pé wàá pa ẹ́ wàá na pẹ́ ẹ̀ṣẹ́ wàá na orí ẹ̀ṣẹ́ wàá kinní kan wọ́n fún ẹ lówó. Ìwọ ló mọ nǹkan tó ìwọ fún ara ẹ ló fẹ́ràn ara ẹ sọ lórí live chat pé ọmọ ẹ ló post nude picture ẹ sórí public domain which is WhatsApp status. Whoever tọmọ ẹ bá níbi àsọ̀rẹ́ àwọn ni kẹ́ lọ check tí gbogbo kinní tán fi bẹ́ẹ̀ dá síta. Ẹnu ara ẹ ló fi sọ pé ọmọ ẹ ló gbé kinní sórí status. That means pé orí public domain lọmọ ẹ post nude picture ẹ sí. I've got nothing to do kò kàn èmi and I will never use that to come and score any point against the young lady. Whatever she chose to do with her life, it is her life. I am not in support of anybody blogging you. But because anywhere ò rò ẹ́ rí, after tí Fúnmi ti gbé ẹ lọ sẹ́wọ̀n mo rò pé ó yẹ kó padà. Learn your lesson and be on your own. You can do other things. There are trending issues tó lè ṣe. Trending issues wà tí gbogbo yín lè ṣe ju pé kẹ́ bàyàn lórúkọ jẹ́ lọ. Àmọ́ bí tẹ́ bá ti bàyàn lórúkọ jẹ́ tíyàn bá dá yín lò, you are so quick to carry my response video and merge it to manipulate minds. It's not right. So I'm not going to say much here. I just wanted you guys that are fans and that are my fans to tell me where I have ever been this lady's friend. Ṣé mi àti o ti rí click àwọn ọ̀rẹ́ mi gangan rí. Bóyá ò rí wọn rí. Tó bá rí mi party, ma check out click àwọn ọ̀rẹ́ mi. Check ayé ẹja. Orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n bá rú gbogbo yín roll as ọ̀rẹ́. Facebook ló sọ everybody di level o. Kálukú mọ oúnjẹ tó lè yókùn òun. I am not one of you guys. Mo mọ ẹni tí mo tó mo dẹ̀ mẹ́ni tó jù mí lọ́nu yín. Bẹ́ẹ̀ bá ra àràbúlá tèmi dọ̀la. Òun náà ló dé ọgbà ọlọ́pàá tán. You cannot even own up to all the things you said. Everything tó fi ra àràbú mọ́ mi. Òun ló dé wájú ọlọ́pàá yìí wá ń pè mí ní Àbíkẹ́ má ṣe bẹ́ẹ̀ fún mi now. That is bullying. Kẹ́mi Olúlọ́yọ̀ kò ṣe jù báyìí lọ fún Pastor Sulaiman kan tó gbé. So when you people are doing it with your face and you think you can go scot-free, Kẹ́mi Olúlọ́yọ̀ ṣe jù báyìí lọ tí Pastor Sulaiman fi rán lẹ́wọ̀n. You can't do things to people tí ò wá wájà ẹ̀. Tó bá pé mo ṣe ń bú mi, mo máa wá bú ẹ, mo máa wá dá ẹ lò. Then that's fine. Wọ́n wá ń bí ẹta lẹ́sàbọ̀dọ̀ ní you don't know who is Ẹ̀sàbọ̀, who is Ẹ̀sàbọ̀ ní òun ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Báwo ló ṣe máa lóòmù ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀?
àbí ọ̀rọ̀ burúkú o lele wọ́n bí ẹlẹ́dẹ̀ gbogbo àwọn tẹ́jọ́ ń ṣoṣo sọ pé you don't know them when evidence is there tí mo àti pile up everything ọmọ yìí bọ́ta wá defame character mi more than 10, 15, 20 times she comes out yearly and my reason for doing this is because I want justice. Ẹ lọ sórí inú shop mi ẹ lọ vandalize shop mi first time or vandalize shop mi second time for what? Kí lẹ lọ bọ́gù shop tẹ́ ń ṣe tẹ́ mọ̀ ṣé mo jọ́ dẹ̀ ni ó wá pè mí ní ọ̀rẹ́ ẹ̀wọ̀ èmi ò ṣọ̀rẹ́ hooligan mo kì í ṣọ̀rẹ́ tug orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ káyé àtọ̀run tó bá padà kó tú èmi àti yín ò ní jọ pàdé àwọn ẹ̀yin kan wà tẹ́ pé mo ti mọ̀ pé till end of time because ojo gangan ló rọ̀ ló dẹ̀ yẹ lẹ́pọ̀ mẹ́dìyẹ kó ṣe pé torí pé wọ́n jọjọ́ mọ̀ ìyá wọn láti èèwọ̀ kó ṣe mi àti yín náà mo ní sùúrù tó and to all of you tẹ́ jọ ń sọ̀rọ̀ voice note ìwòwò kíní kan gbogbo rọ́tẹ̀ ń pa kiri you will be dealt with accordingly like I said. Gone are the days I used to be quiet or that I will be coming out to respond in the same measures. I will let law take its course. Justice ni for YBO ni. Gbogbo àwọn fans mi mo máa lọ ṣí paper lè sìn. Justice for mi lọ kóòtù ni mi ò ṣeré. Mi ò ṣeré because èèyàn máa ṣe kíní dé tó dẹ̀ láti stop. It's been ongoing for 6 years. It's not that I cannot talk. Gbogbo yín tẹ́ ń bọ́ ta tẹ́ wá ṣe show shameful show ìtìjú tẹ́ ń ṣe kó ṣe torí ẹ mọ̀rọ̀ sọ jù mí lọ mi ò rí èyí tó lè sọ̀rọ̀ tí mo lè sọ nínú gbogbo yín mi tá bá pa yín pọ̀ mi ò rí mi ní fi manipulation run show mi I won't hide, I won't cover for anybody màá sọ bó ṣe rí ni mo ṣe máa sọ ó lè wà bítà létí yín o pé èmi á sọ bó ṣe rí ẹ̀yin á fi irọ́ sọ ni bó ṣe mọ̀ pé mo ti sọ fún yín pé kò sí bí irọ́ ṣe lè lọ fógún ọdún ọjọ́ kan òótọ́ máa ń le bá òótọ́ ló le bá nírú ẹ̀ níyìí ń sìn tẹ́ gbọ́ tó ń sọ pé èmi ọ̀rẹ́ òun mo ní ṣé o parọ́ tó sọ because the defamatory of character yìí it has gone beyond what I could bear and that is even on one side but coming to boggle my shop coming to vandalize my property stalking me it's a big offense in Nigeria and here and nítorí ẹ̀ làwọn ọlọ́pàá ṣe gbé ẹni tó gbé mi báyìí náà tí wọ́n ti mọ́lé ẹ fún mi kudos if I have been ever found guilty with such àbí ẹ rò pé wọ́n report me maliciously ni ọlọ́pàá ń ṣiṣẹ́ thoroughly they are going round upon all their videos ọlọ́pàá are checking both ways and that is why they are giving judgment to the person that they find guilty. You think they are stupid or you think all those things you manipulate on your wall will get into their head? No, they don't go by the crowd. They apply intelligence and professionalism. And that's why I'm always like this. I know what I'm doing when I do this. Ẹ rò pé mi ò lè sọ̀rọ̀ ní gbogbo àwọn tó ń sponsor yín tí mo kàn ṣe báyìí. Mo kàn ṣe báyìí because mi ò ní nǹkan tí mo fẹ́ sọ. Wèrè sọ̀rọ̀ tán, wèrè ẹgbẹ́ ẹ̀ bá fa kúrò. Kí lọ́lọ́gbọ́n bẹ̀ kó máa wò ní. Bọ́lọ́gbọ́n bá ṣe bí ẹni gbọ́n wọ́n ló mú gọ̀ tó bá wà bẹ́ẹ̀ máa ń tẹ̀lé irú wọn ká lọ ni ṣe bí èmi lẹ rò pé mo ṣe àgọ̀ but I'm not going to operate the same way tẹ́yìn ṣe ń ṣe when you people come for me and I respond to you you want to die you think wọ́n gbẹnu mi falágbàfọ̀ kò sí ẹnikẹ́ni tí mo ever respond back to rí tí o ṣe pé counter reaction mi ni no video only an idiot will see the video you guys are posting about and they will not challenge you guys pé what did you do to her first. People are not stupid. And thank God there are so many people that have Facebook, indigenous fans. Tí wọ́n ti jọ wà ńbẹ̀. Generational kìíní ni wọ́n ti wà ńbẹ̀. You don't pay. And they know what is happening. The fact that we are not talking over Abike is not responding back because most of you pay me when she's a regular person. So me coming out to now be, giving it back in you guys measure called the work. It is high time I change the format I'm using in dealing with things. I just remember in share kebu mo ti ń dàgbà. Àwọn ọmọ mi dẹ̀ ti ń dàgbà so kò lè rí bí ti tẹ́lẹ̀ yẹn mọ́ kò lè rí bẹ́ẹ̀ mọ́ wà bọ́ta bà mí lórúkọ jẹ́ gbé àwọn ọmọ ẹ ṣépè fáwọn ọmọ ẹ sọ oríṣiríṣi ẹ kọ̀ọ̀kan tí bá dá inú ẹ máa fẹ́ kú ó wá dọ́gba ọlọ́pàá tán sí ó wá ń sọ pé kí n má ṣe bẹ́ẹ̀ báwo mi ò ṣe ní ṣe bẹ́ẹ̀ wọ́n máa dáwó fún ẹ wọ́n á dáwó justice fún ẹ ṣé báwa náà dá fún ẹ la fi jàbí níjọ́sí àwọn tó máa dá fún ẹ láti dá fún ẹ all I want is for court láti pass judgment wọn so that abájọ kúrò in court you know your limits even tó bá fẹ́ ṣe èrè lórí line
ẹ máa wojú mi ò wá bá yín ẹ má wá bá mi bí ṣe ra jókòó mi ẹ jẹ́ nǹkan ra jókòó mi síbẹ̀. I will continue to say no to cyberbullying. No matter how you twist my words, how you manipulate it, how you cover up, I will continue to say it. And I know it will prevail someday. It will someday work and the message will go around the world that I say no to cyberbullying. The fact that you bully me and I respond back to some of you, the same measure, it does not make me one. That's a counter reaction. And there's what we call provocation as well in the court of law. About provoking me, provoking me to a point, bossy. Give me some kudos. Èmi lè ṣe show odidi ọdún mẹ́ta fún. O one day tó wá sọ pé mi àti ọ̀rẹ́ ni wá. Irú ọ̀rẹ́ wo ni? Irú ọ̀rẹ́ wo lèmi àti ẹ tó ń sọ fọ́lọ́pàá bí kẹ́ má ṣe bí ọ̀rẹ́ ni wá now. Ṣé mi ò wá shop ẹ̀rí ni èmi pẹ̀lú ìwọ ọ̀rẹ́. Èmi ò ṣọ̀rẹ́ o. Ẹ̀yin ọmọ ayé tẹ́ fẹ́ mi dọ́kàndọ́kàn dáadáa. Ẹ ṣá gbọ́ngbà tán bà mí lórúkọ jẹ́ tí mo dákẹ́. Láti 3 months nothing bà mí lórúkọ jẹ́. Omo he has been doing show for me. Omo Joko Ifodidi ọdún méjì gbáko. You can see that the last time was 2019. When she came out to like pé èmi bẹ̀ òun fún 500,000 without her proof. Ẹ̀yin ọmọ tẹ́ mọ̀ yan record tẹ́ oríṣiríṣi wà burúkú ló wà lọ́wọ́ yín. Why tí o èmi tí mo lè raise adúró owó yẹn fún ẹ. Mi ò bí on the spot o ti gba létán o dẹ̀ bot o dẹ̀ ba orúkọ mi jẹ́. O rò pé Ọlọ́run àtẹlẹ́dá mi go ní bínú sí ẹni. Ó di dandan kẹ́lẹ́dá mi àti Ọlọ́run bínú sí ẹ. Àfi tó bá jẹ́ pé mo ever láyé yìí ṣe nǹkan tó sọ yẹn àmọ́ tí mi bá ṣe ẹlẹ́dàá mi àtọlọ́run bá láti bínú sí ẹ kó fìyà jẹ ní gidi gan ìgbà tọlọ́pàá gbogbo wọn bá ju òfin lẹ̀ òfin Ọlọ́run á wá bẹ̀rẹ̀ sí ní mú ẹ á máa dì ẹ ní dèkà á máa fi yín ráre ẹ wá máa béèrè pé kí lẹ ṣe. I cannot come out. I am not your bestie. I will never pick your kind of person as my own friend. I pick my friends wisely. As a matter of fact, me Lore Pupo, I only have very few ones. And the few ones I get today are very good ones. I have some that are my childhood friend. I have some that Buwajolo University. I have some to just pé bóyá àwọn ọ̀rẹ́ àdúgbò wọ́n sì wà ńbí báyìí. Tàtijọ́ wà in the 90s, wọ́n wà ńbí tí mo máa ń rí wọn dáadáa. And they are wonderful people. So please, I lived in Ebute Metta. You were never a part of my neighborhood. Where was I your friend? How can you see me on Facebook? Mo raise owó fún Emoshela anu anese ode ni Àbíkẹ́ ọ̀rẹ́ ni mi na ọ̀rẹ́ bá wo má ṣe yẹn fún ọ̀rẹ́ ta lọ̀rẹ́ ta ni. Almost wojú o Àbíkẹ́ ló ń sọ̀rọ̀ èmi ò ń ṣọ̀rẹ́ Ọlọ́run Ẹlẹ́dàá mi kó padà kó apologize. Ìkà tẹ́tí ṣe ò lè tán lẹ̀ èmi ò ní ever di ọ̀rẹ́ kankan nù yín láyé títí òpin ayé. Ewọ ẹ damage nǹkan gan àbí ẹ mọrun nǹkan tẹ damage ni èmi kan wò yín látàn kan ni because tẹ bá ń damage tọ́lọ́run ò dẹ̀ damage mi kí ló tún kù tí mo wá ń ṣagídí tí mo fẹ́ bọ́lọ́run ṣe Ọlọ́run ló gbé mi lékè ló dá mi láre gbogbo nǹkan tó ń ṣe láti jọjọ́ ìmọ̀ owó ẹ̀ but going to vandalize my shop to burgle my shop no way ó lè lọ máa bà property mi jẹ́ kẹ́ máa stalk èèyàn káàkiri that is a big crime. Is a heinous offense ni. Heinous crime ni. You can't get away with it. It's okay with everything. Ebumi, cyberbullying, emashorishirishi, because in any time me, of course I will walk away and overlook. Ele pe ko wa ma lo ma vandalize property mi. Ko ma stalk mi kiri. Ko ma gbe picture le mi káàkiri. No. Oh, they get away with it here. No way. No way. Ìgbà tí every nǹkan tó kọ sórí phone ẹ̀ tí mo fi wọ̀nyí náà ó lára ní òun ó ní kí n jọ ara ń ro òun níbi tí Fúnmi Beauty World tí òun mọ ilẹ̀ ńlẹ̀ lòun sùn sí and that was why we helped her there òun fa omi ìtọ̀ gangan ló yẹ kó máa mu láràárọ̀ pẹ̀lú wà tó gbé dání yìí èèyàn kì í fi ọmọ jẹ̀ka rice lórí Facebook ọmọ jẹ̀ka kẹ́ lọ máa attack ẹni tí ó ṣẹ̀yìn ẹni tí ò wá bá yín I mean it's totally wrong èèyàn tó bá ṣẹ̀yàn nìyàn máa ń bú àtẹ̀yí tó wà bíbá yìí náà èèyàn tó bá ṣẹ̀yàn tó lè give evidence táwọn tó bá ní ìlàkàyè bá ń bi ẹ́ pé kí ló ṣe fún ẹ tó lè sọ pé ẹ wo jọba ẹ ó bọ́ta fún mi ojú ẹ̀rí don't bank on fake profile okay you never can tell ó lè jẹ́ ẹni tó ń bi ẹ́ gangan tó jẹ́ ọ̀rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ gangan ló náà fake profile yẹn I cannot report you now with fake profile because fake profile pọ̀ but what you did with your eyes tó fi face ẹ ṣe ẹnu ẹ tó fi sọ̀rọ̀ tí ó dẹ̀ fi orúkọ ẹ kọ́ òun ni mo máa lò ẹjọ́ mo lọ sí PayPal justice for AG mi ń bọ̀ o
gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ń join nǹkan tí mo ṣe bọ́ta nìyẹn. Jókòó Tádé tó ń bú mi tó lóhun senator Jókòó Jáde everyday tó ń bú mi tó attack mi ni o. Báwo ló ṣe jẹ́ tó ṣe jẹ́ pé èmi ló wá pè ní best friend òun? Ẹ jọ̀ọ́ báwo ni mo ṣe jẹ́ best friend yẹ? Ẹ jẹ́ tún play fún yẹn tẹ́ bá ṣe ń join bóyá Jókòó Tádé kan náà tó ń bú mi everyday tó ń defame character mi tó parọ́ tó láwọn ní picture wo mi. Òun ló ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá sí ọwọ́ pálábá ti ségi ló sọ pé kí n má ṣe yẹn. Ọ̀rẹ́ lèmi àtòun best friend. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ wo irú èèyàn tí mo jẹ́. Ṣé mo jẹ́ ni tó lè bá rú yẹn ṣe best friend? Ẹ lọ wo picture àwọn ọ̀rẹ́ mi díẹ̀díẹ̀ látẹ̀yìn ti pẹ́. Ṣé ó jẹ́ èèyàn tí mo lè bá rò? Facebook yìí tí ó ti kọ́ ẹ̀rẹ̀ ráyàn. Ó ti kọ́ ẹ̀rẹ̀ ráyàn gidi gan. Inú rédẹ̀ ti pa mí jìnà. Báwo mo ṣe máa jẹ́ ọ̀rẹ́ ẹ Jókòó? Tẹ́gbẹ́ ń bí go. Ṣé skúlù lájọ lọ ni? Ṣé bí ló dá wá pọ̀ ní tá introduce mi sí ẹ? Àwọn tó kọ́ ẹ̀rẹ̀ wá ara mi tán wá súnmọ́ wa. Àwọn ló kó gbẹ̀rẹ̀ yìí wá ara mi tán fa ilé wọlé tán fa tọ̀hún wọlé. Ojúmọ́ tó yọnu o. Tákàrí gbòmí bá dẹ̀ ń wọ níkà mú mọ́ bá bá ẹgbẹ́ ọmọ ẹni tí mò ń ṣe nínú yín. I don't want Facebook friends. I'm just a presenter. Tí má ti present show mi ẹni tọ́lọ́ bá rán mi sí láti ṣàánú tí má ti ṣàánú ẹ máa lọ. Ẹ má ṣe bàjẹ́, má padà wá ṣe bàjẹ́. Ẹ má wá sọ nǹkan tẹ́ mọ̀. Mo máa pin admin, mo máa pin gbogbo PayPal wa. Yes. Justice for Queen Eje ni. Because I'm not going to leave her. Nǹkan tí mo fẹ́ ni kí ilé ẹjọ́ bá wa dá. Ẹ lè wá máa fọ́ mi ní ṣọ́ọ̀pù fún nǹkan ní mi. Kẹ́ máa rò pé bóyá ẹ kàn máa lọ scot free. Tí n bá léèyàn mo lọ́lọ́run. No, it's not going to work o. It's not going to work. Ṣé báwọn náà máa ń béèrè lọ́dọ̀ wọn lọ́hùn? Ṣé bí mo ti ṣí justice for ìwọ náà, àwọn náà dẹ̀ ṣe justice for titi wọn náà. Èmi náà. Ẹ jọ̀ọ́ ẹ tún bá mi gbọ́ o. Ọlọ́run ló máa gbẹ́ ẹ lẹ́nu. Ta lọ rẹ́ ẹ? Do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni Jókòó Tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ? Àbórí ò pé ó búrọ́gì mi fún odidi ọdún méjì. Ó sọ pé oníwòwò kábíyèsí níwòwò. Are you mad? Má sọ fún mi pé I'm mad, má sọ. Ó mad ni na orí ẹja ìrú níbẹ̀. Bí wọ́n ì tí ò lè sọ tòótọ́, my friend go and face the law. Ó wá fọ́ ṣọ́ọ̀pù mi. Ó wá fọ́ ṣọ́ọ̀pù mi. Èwo tó sọ pé fún ẹ lówó pé kó wá pa mí. Èmi báwo mo ṣe mọ̀ ẹ́ mọ́ ọmọ ṣé mo mọ̀ ẹ́ ni? Ṣé mo mọ ilé ẹni ọmọ lẹ́mi ni? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ bó ṣe ń ká lòlò? Ẹ gbà mí. Òun ló sọ̀rọ̀ ṣé ń Jókòó tó ń fojoojúmọ́ àtàkì mi ló ń ṣe kí n má ṣe yẹn. Má máa sọ bí ọ̀rẹ́ ni wà, èmi àti ẹ ọ̀rẹ́. Ọ̀rẹ́ báwo? Ẹ jọ̀ọ́ mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀yin ọmọ ayé gangan ẹ̀yin members mi AJ team. Ẹ jọ̀ọ́ mo máa gbé gbogbo PayPal yẹn jáde. Justice for AJ ni nítorí nǹkan tó wà nílẹ̀ yìí. Kóòtù nìkan ló ní ṣé ní tí kóòtù ò bá tí bá wa dá. Àwọn kankan wà gbogbo kinní yóò ní dákẹ́. Èmi ò sí láti máa báyàn wá máa ṣẹ̀kẹ́ èbú. Justice for AJ. Justice for AJ. Justice for AJ. Máa lọ gbé gbogbo ẹ̀ báyìí síta mo máa pe fáwọn admin kẹ́ máa bá mi gbé káàkiri pé justice for AJ. She can't do all she did. Kó wá máa parọ́ kó máa kálòlò bó ṣe ń kálòlò yìí. Àbẹ́ ẹ̀gbọ́n bó ṣe ń kálòlò ni. Ìjà tí yàn bá ti mọ̀ pé tó bá délé ìjà ìbí ló ń jà. Why did you do it at all? Why did you do it? Why tó ṣe ṣe? At least àwọn tó bú mi sí tí mo ti bú ti tèmi padà. But for you tẹ́ pé mo ràn ẹ́ lọ́wọ́ ni gbogbo ẹ̀yin tí mo ràn lọ́wọ́ tẹ́ bá wo gbogbo yín ràn ní pé mi ò kí ń fi bẹ́ẹ̀ dá yín lò. Ọwọ́ tó fúnni ló ń jẹ lọ́wọ́ ti tèmi mi tún gbọ́dọ̀ lù yín pa wọlẹ̀ ni mo ṣe máa ń wò yín ràn báyìí pé ẹ gbàdájọ́ yín accordingly. Ọlọ́run á mú fún yín accordingly. Yàtọ̀ sí pé ìjọba máa ṣe òfin á ṣe títọ́ náà ṣì ń bọ̀ o ìyẹn góńgó lẹ máa kérora ẹ̀ jù mo fi títóbi Ọlọ́run ẹ kórora yẹn ẹ sọ fọ́lọ́run pé ó ti tó Ọlọ́run jọ dáríjì wá àbíkẹ́ padà wá àbíkẹ́ ó dá bá wa bí Ọlọ́run ẹ̀ ìyẹn ṣì ń bọ̀ ó lè pẹ́ lójú yín o bó ṣì ń bọ̀ wáyé tí mi ò ní sọ pé ó má dì ní of course inú bí mi mo láti sọ pé ṣé ó má dì ní. Èmi ló ń bá sọ̀rọ̀ àbíkẹ́ kan náà tó ń bully everyday tó ń borúkọ mi jẹ́ tó lọ ní fídíò mi so gbogbo rọ́tẹ́ pátẹ́ kú kọ̀pù ní so ti déwájú ọlọ́pàá ó wá ń ká lòlò òun kó jẹ́ ní àbí kí ló ń ṣẹlẹ̀ yẹn gangan òun ló níwòwé mi àtàwọn ọba tí mo máa ń bá sùn káàkiri
ó ti dọ́dọ̀ ọlọ́pàá sí wọ́n ní kókó gbogbo ẹ̀ jáde. Why are you stammering? Why stuttering? Why? Again, too. Fún ẹ bó ṣe ń pè mí lọ́rẹ́ ẹ̀yẹn jókòó tádé. Ọlọ́run ló máa gbá ẹ lẹ́nu. Ta lọ́rẹ́ ẹ? Do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá fún ẹ bó ṣe ń parọ́ mọ́ mi yẹn. Do I know you? Ṣé mo mọ̀ ẹ́ rí ni jókòó tádé? Ṣé mo mọ̀ ẹ́ rí? Are you sick? Mo mọ ibi tó ń gbé àbọ̀ mọ ibi tí mò ń gbé. Báwo mo ṣe jọ́ rẹ̀? Àbórí ò pé ó búlọ́ọ̀gì mi fún odidi ọdún méjì. Ó sọ pé oníwòwò kábíyèsí níwòwò. Are you mad? Má sọ fún mi pé I'm mad. Ṣẹ́gbọ́n. Ó mad ni na orí ẹ̀jẹ̀ ìrù níbẹ̀. Mo wáyé tí ò lè sọ tòótọ́. My friend go and face the law. Ó wá fọ́ ṣọ́ọ̀pù mi. Ó wá fọ́ ṣọ́ọ̀pù mi. Ẹ̀gbọ́n, ó lé mi àti ẹ ò ní jà. Èmi báwo mo ṣe mọ̀ ẹ́ mọ́ wọn? Ṣé mo mọ̀ ẹ́? Ṣẹ́gbọ́n bó ṣe deny ìkejì ẹ̀. Ṣẹ́gbọ́n bó ṣe deny ìkejì ẹ̀. Wọ́n ti bí nínú bẹ̀ pé wọnú olówó mẹ́ni tó ń jẹ́ wọnú kò ń ṣọ̀rẹ́ òun. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń bá mi jà bí Kẹ́mi ò bú ẹ lọ́dọ̀ ẹ̀ rí? Níwọ tó ṣí láì tó ń bú mi, ó dẹ̀ ń deny gbogbo ẹ̀ wájú ọlọ́pàá. Níwọ tó ń sọ gbogbo ẹ̀ sí mi. Admin, where are you? Ẹ gbà mí. Ó lè pẹ́, ó lè slow. But law will definitely take its course with the one that happened to my children here. You see, ọlọ́pàá counter reaction. Ṣé mo pé gbogbo old video tán ṣe mo gbélé. Ọlọ́pàá ò ráyè third fourth party. What is on ground is what we want to deal with, and they will deal with it definitely. Mi ò ráyè ariwo, èmi ò kì í ṣe ọ̀rẹ́ o. Owó náà ló wá bá mi, ó ti attack me but in fact even when I first met her, you people know how she was working for the other woman, attacking me. Tí ó bá ṣe pé inú mi dá ni, ṣó yẹ kí n bá ru ọmọ yẹn sọ̀rọ̀, ṣó yẹ kí n ever lè forgive ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi débi pé mo raise owó fún un. Àwọn tó wá darapọ̀ mọ́ mi náà mislead mi. Tó máa wá ní èjè gbàgbé kíní kan ọgbà ṣe bẹ́ẹ̀ mi ò jẹ́ ṣe mọ́. Once an enemy will always be an enemy. Once I hear enemy in case they want to become another new enemy. No old enemy will have their full distinct access to me anymore. I am very forgiving. Tomanita lowa forgiving July. Emini. The fact that some people just want me to forgive immediately and start romancing them, possible. All this is and you expect me to take you back immediately. And if I say no, sorry, blog me, sorry, cook up a story. Mama wáyé báyìí tó wọ palaba yín mama Segi. Mo máa ń bẹ Ọlọ́run kó tó bá ti jẹ́ títí Nàìjíríà ni. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ ká bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Justice for AJ. This is not fun. That is what I want. Lè fọ́ mi shop kẹ́ fọ́ property mi láì ṣẹ̀yìn láì rò mí kẹ́ rò pé máa mú jẹ gbé. Ọkùnrin tẹ́ máa rán bí báyìí tẹ́ ń kówó fún. Ẹ má lọ sékòó tó bá lọ sékòó mo ti sọ fún yín pé ẹ má ṣe lẹ́kọ̀ọ́. Màá tẹ̀lé yín dẹ́kọ̀ọ́. Títí lẹ̀ yín máa chase her up. Mi ò ṣọ̀dẹ̀ o. Ọlọ́pàá ò dẹ̀ stupid. Wọ́n rí gbogbo bẹ́ ṣe ń kọ́kọ́ come for me. Come for me. Anytime I now counter react to the things you guys do. Ẹ wá máa gbé yẹn káàkiri, you'll be crying foul. Ẹ fọwọ́ kékeré wá gbáná ọjọ́ tàbí kẹ́ bá dá yín lóhùn gbàgà. Ẹ fẹ́ kú. Ẹ lọ́rọ̀ èmi lẹ́nu náà. Tọ́n bá pa wọ́n gbogbo yín pọ̀ kẹ́ di ẹyọ kan. Ẹ lè sọ̀rọ̀ tí máa sọ. Gbogbo yín traineeship nìyí nínú ọ̀rọ̀. When tèmi máa ń dún tí máa ń jábọ́, ilẹ̀ máa ń mì ni. Gbogbo lè tẹ̀ ń halẹ̀ yẹn. Wọ́n ti ká stage kúrò ohun ìkẹ́kọ̀ọ́ máa sunkún ní ẹ̀yìn wailing wailers tó kù tẹ́lẹ̀ ń ṣe show. Èmi ò ráyè yín. Ẹ máa ṣe. Gbogbo bẹ́ bá ṣe ṣe náà lẹ ṣe máa bá. Táwa bá ṣe bẹ́ẹ̀ níbi táwa jókòó sí kọ́lá àmà jókòó sí. Àwa tún ṣe àṣẹ dáadáa ní wàláì, ajá bí ajagun gidi. Òun lẹ ṣe rí gbogbo bẹ́ ṣe rí mi pẹ̀lú àwọn èèyàn gidi, èèyàn ńláńlá yẹn. Because wọ́n wo gbogbo lẹ̀ wò pé ẹ ṣe fáwọn wọ̀nyí náà now. Gbogbo wọn lè ṣe fún round. You come out bullying people, and when it comes to police case, you are calling me, but we are friends now. How can I be your friend? Ọmọ ojú now, it's Abike now. Báwo la ṣe jọjọ́ rẹ̀? Èmi tó máa ń pè mí lólórí Kendi. Èmi tó máa ń ọmọ tó ugly gan yẹn. Èmi tó máa ń pè mí láṣẹ́wó, pè mí ní kinní kan, pè mí lólè, parọ́ oríṣiríṣi mọ́ mi. How can I be your friend? Ṣọ́ọ̀rẹ́ yóò lè ọ̀rẹ́ aṣẹ́wó ló wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dì lọ́sàn gangan ni ó wá sọ pé Abike we are friends náà má ṣe yẹn. Ọmọ eléyìí ṣíṣe o. Ò bá ọ̀rọ̀ dé rárá. Kéèsì ni. Kò ní dá fún ẹ bó ṣe ń pè mí lọ́rọ̀ ẹ̀yẹn jókòó tádé. Ọlọ́run ló máa gbé Kémi bá ẹ sọ̀rọ̀. Do I know you? Ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ̀ láti. Kò ní dá
ṣe gbọ́ máa ro tọ́lọ́ ó dẹ̀ ṣe bí kíní kí ló fẹ́ gbà ní gbogbo wàhálà yìí níwọ̀n tẹ́ pé wọ́n ló bá mi fa wàhálà láì ṣe pé mo ṣe mí òrò ẹ so báwo ni reaction mi sí pé ká lọ kọ́ọ̀tù ṣe wá ní pé má ṣe bẹ́ẹ̀ so ó mọ̀ pé ó bá mi lórúkọ jẹ́ why did you do it in the first place you held several shows for me I never responded for once I never dignified you back with just a single show because mo nǹkan tí má gbé show kalẹ̀ wọ́n ló máa dùn response mi á rí yín mọ́lẹ̀ ọ̀tẹ̀ yín á rí yín mọ́lẹ̀ but I decided not to do it the whole way. As a woman of 46 years old, I will be 47 in a few months. I have to learn to apply, new formats. Mo láti learn láti apply new techniques. I have to change my old ways. If it's not yielding any desired results, then I have to change it. Nobody should call me and say sorry. The only thing tell you me fún ni pé ẹ lọ máa bá mi dá sí justice for AJ. Òun nìyẹn bookings.ajhhf@gmail.com. Ẹ bá fa account in Nigeria náà ẹ lọ bá sọ sínú bóyá kẹ́ lọ bá sọ sínú charity wa kẹ́ wá máa kọ sí pé justice for AJ, justice for AJ, justice for AJ. Please. Níbẹ̀ ni ẹ lè lọ bá mi kọ sí mo bẹ̀ yín. Ìfẹ́ wàhálà o. Paper nu èmi náà láti pin yẹn àti dá sí oríṣiríṣi justice for them láti rírì àwọn ti ṣe justice for Joko gan bó ṣe gbà mí nìyẹn ìfẹ́ wàhálà àmọ́ eléyìí àwọn ọmọ ayé torí pé àwọn tó ṣẹ̀ wọ́n pọ̀ justice for AJ ni at least ẹ ti rí báyìí gbogbo ọ̀rọ̀ wọn tí wọ́n ń pa gbogbo show tẹ́ máa lọ wò 1000 is washing wọ́n bú Àbíkẹ́ gbogbo yẹn arọ lọ tẹ́ bá gbọ́ ẹnì kan náà tó ń parọ́ mọ́ mi tó ń sọ gbogbo ẹ̀ mọ́ mi òun lẹ gbọ́ tó wọ̀n gbọ́n yìí tó lóhun ò sọ bẹ́ẹ̀ gbogbo show tẹ́ sọ pé rí mi ní wọ́wọ́ ní fídíò kìíní ẹ̀yin òmùgọ̀ tẹ́jọ́ embrace tẹ́jọ́ promote ẹ̀ òun náà lẹ ti ń gbọ́ pé ibo lòun ti sọ bẹ́ẹ̀ ibo lòun ti ṣe bẹ́ẹ̀ òun lẹ ń gbọ́ yìí àgbà wo ni mo tún sọ yẹn àbí bẹ́ẹ̀ kọ́ mi ò ní sọ̀rọ̀ jù ẹ jẹ́ ká fílẹ̀ end result gangan ni ó ṣe kókó mi ò like kí n fi àjẹyàn o mo kàn fẹ́ justice lọ́wọ́ ìjọba Nàìjíríà ni pé this is too much ẹ lè máa vandalize property mi coming after me stalking me everywhere over nothing oore dẹ̀ ni mo ṣe fún ẹ mo raise over 2 million fún ẹ lórí ìkànnì yìí tí mi ò dẹ̀ mọ iye tó ṣú ẹ tó yẹ kó lọ búlé èèyàn yìí náà ni táànú ẹ tún ṣe wá sọ pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ and you went back to it I'm sorry you have to just dance to the music mi ò lágbára yẹn sílẹ̀ jà èmi ò dẹ̀ ṣe nuisance wọn máa bá ṣẹ́rí mísìkì wọn máa ra nǹkan tí ò ń ṣorúkọ ẹ̀ fún ẹ èmi ò mọ̀ ṣe style títí ní nǹkan tó fi train yín ni ẹ̀ tẹ́ bá lé lọ́dọ̀ àwọn tó bí yín I don't do it. Ẹnikẹ́ni tẹ́ bá rí mi tí ń ṣe ẹ̀kẹ́ ìbú pẹ̀lú confirm ẹ̀kẹ́ ìbú ni because àwọn náà bú mi àwọn gbẹ́nu mi fọlágbà fún báwo lẹ́nu mi ṣe máa fáìn tó máa sexy báyìí tọmọ kan ní òun abú mi kí lọlé lọ gbèsè wá gone are the days tí mo sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo radical yẹn àwọn ti classical sí mi sí lórí gbogbo level yẹn mọ́ yíyan ti dàtún gọ́ọ̀bẹ ti dàtún sè ìyìn ṣe motivational speaker tán bá ti gbé fún mi kí n gbé fún wọn bẹ́ẹ̀ mọ́ better ways rèé ìfẹ́ wà látàbádẹ̀ tí yanjú ẹ̀ náà ẹ̀kọ́ máa lọ́ lọ yín kémi náà dẹ̀ máa lọ ṣé pa ni wọ́n fi ń ṣọ̀rẹ́ ni wọ́n ń ṣọ̀rẹ́ pa nígbà tí mi ò mọ̀ yín rí mo ní ọmọ ìyá mi ti bàbá mi tó bá wù mí kí n má bá sọ̀rọ̀ mọ́ ti the end of time mo lè pínyà pẹ̀lú ẹ̀ ká máa sọ ẹ̀yin tí mo pàdé lórí Facebook ṣóṣòro fún yín láti move on ni ẹ move ẹ má wo side mú mímọ́ kẹ́yìn náà lè rí nǹkan lè fi ayé yín ṣe ẹ kàn move ni ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ everybody well I'll be updating you if she call maybe she will call me again and say Àbíkẹ́ ọmọ ìyá mi ni ẹ àbí bàbá mi ló bí ẹ mi ìmọ̀ next stage tá tún máa lọ thank you so very much God bless you everybody I have to go now because àwọn ọmọ mi ò ní pẹ́ wọlé nísìnyí láti fún wọn lóúnjẹ ẹ ṣé gan púpọ̀ o ire o admin ẹ ṣeun o.